Ìwé àdìtú Olódùmarè láti ọwọ́ Bàbá D.O. Fágúnwà. Orí keje tí àkórí rẹ̀ jẹ́ ẹ̀yìn ìgbéyàwó àdìtú Olódùmarè. Ní ojú ewé kejìléláàádọ́rùn-ún. Ìgbéyàwó àdìtú Olódùmarè ohun ìyàndé dùn tó bẹ́ẹ̀ tí dídùn rẹ̀ ṣòro láti ṣe àpèjúwe nítorí Ọlọ́run bùkún ọkùnrin náà púpọ̀. Ó ní owó náà tí kò ṣeé fi ẹnu sọ. Òun pàápàá sì lawọ́ kò láhùn kan rárá. Ó náwó náà gan-an ni. Ọba ńlá gbogbo ló péjọ pẹ̀lú adé orí wọn. Ìjòyè pàtàkì pàtàkì tẹ̀lé ara wọn gẹrẹrẹ ti àwọn ti ìlẹ̀kẹ̀ lọ́rùn àti olówó tí ó ní mọ́tò ńlá bọ̀lọ̀kù àti tálákà tí ó ń fi ẹsẹ̀ rìn. Kò sí ẹni tí kò jẹ yó dáadáa. Wọ́n jẹ, wọ́n mu, wọ́n jó, wọ́n yọ̀. Gbogbo ìlú mì tìtì. Àwọn ọmọ ènìyàn ń wọlé, àwọn ọmọ ènìyàn ń jáde. Gẹ́gẹ́ bí àṣà ìlú Ajédùbúlẹ̀, ọ̀nà méjì pàtàkì ni ìnáwó irú ìgbéyàwó bẹ́ẹ̀ ní láti pín sí. Ọ̀nà kíní ni kí oníyàwó náwó ìgbéyàwó bí a ti kà á sílẹ̀ yìí. Ọ̀nà kejì ni pé kí ó dá gbogbo ènìyàn lárayá nínú ilé ẹnúdùnjuyọ̀. Ilé ẹnúdùnjuyọ̀ wà fún ìtàn sísọ. Bí ẹnikẹ́ni bá sì ti máa ṣe ìnáwó yìí, ó ní láti lọ bá mọ́gàjí ilé ẹnúdùnjuyọ̀ kí ó polówó káàkiri ìlú, kí ó fi ìwé lẹ ìta káàkiri, ṣùgbọ́n ó ní láti fún mọ́gàjí ilé yìí ní owó púpọ̀. Wọ́n fẹ́rẹ̀ má ní iṣẹ́ méjì tí wọ́n ń ṣe nínú ilé ẹnúdùnjuyọ̀ ju pé kí wọ́n máa sọ̀rọ̀, kí wọ́n máa gba owó lọ. Ẹnu wọn dùn púpọ̀. Kò sí ìtàn tí kò sí lẹ́nu wọn. Ìgbà tí àdìtú ti san owó mọ́gàjí fún mọ́gàjí tán ni wọ́n ti fi ìwé lẹ òde báyìí pé kí eku gbọ́ kí ó wí fún ẹyẹ, kí ọkùnrin gbọ́ kí ó wí fún obìnrin, kí ọmọdé gbọ́ kí ó wí fún àgbàlagbà pé àdìtú Olódùmarè ti gbé iyùn adé ní ìyàwó. Ó ti náwó fún gbogbo ènìyàn. Ó sì ti ṣe ètò fún mọ́gàjí ilé ẹnúdùnjuyọ̀ o. Ìtàn sísọ fún àjọyọ̀ yóò bẹ̀rẹ̀ ní agogo 9 òwúrọ̀ ọjọ́ 11 oṣù kẹsàn-án ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀wá ọdún ó lé méjìdínlọ́gọ́ta lẹ́yìn ikú Olúwa wa. A pè gbogbo yín láìkù ẹnìkan. Mọ́gàjí ilé ẹnúdùnjuyọ̀. Àkíyèsí yìí ni wọ́n fi sí ìta káàkiri. Ìgbà tí ó sì di ọjọ́ náà, gbogbo ènìyàn pé wọ́n bo ilé ẹnúdùnjuyọ̀ ṣìkán. Èyí tí ó jókòó lé orí àga jókòó lé orí àga. Èyí tí ó dúró. Bẹ́ẹ̀ ni ọ̀kẹ́ àìmọye ọmọ ènìyàn ni wọ́n jókòó lé orí ẹní lọ bẹ̀rẹ̀. Ìgbà tí wọ́n jókòó báyìí tán ni mọ́gàjí ilé ẹnúdùnjuyọ̀ jáde. Àdìtú àti ìyàwó rẹ̀ jókòó lé orí àga gàǹgà kan. Wọ́n gún gẹ́gẹ́ nínú aṣọ. Mọ́gàjí ilé náà lákòókò yìí dàgbà púpọ̀. Gbogbo irun orí rẹ̀ ló funfun lẹ́lẹ́ bí ewú. Ìbá díẹ̀ ni irun náà pàápàá sì tilẹ̀ kù nítorí gbogbo orí ti bù pa tán. Àárín orí dàbí ìsàlẹ̀ ìṣasùn ọbẹ̀. Ó ń dán kóró. Nígbà tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ ó ní, gbogbo ẹ̀yin ọmọ Ajédùbúlẹ̀, mo kí yín. Gbogbo àlejò Ajédùbúlẹ̀, mo kí yín. Mo kí onílé, mo kí àlejò. Mo kí oṣó, mo kí àjẹ́. Mo kí babaláwo, mo kí adáhunṣe. Mo kí olówó, mo kí tálákà. Mo kí ẹni tí ó rí jẹ, mo kí èyí tí kò rí jẹ. Gbogbo ẹ̀yin onígbàgbọ́, mo kí yín. Gbogbo ẹ̀yin ìmàle, mo kí yín. Gbogbo ẹ̀yin abọ̀rìṣà, mo kí gbogbo yín porogodo. Ẹ wò yín, ó nàka sí àdìtú àti iyùn adé. Àdìtú Olódùmarè gbé iyùn adé níyàwó. Wọ́n bára mu tàbí wọn kò bára mu. Gbogbo ènìyàn dá wọn ní wọ́n bára mu. Ó bi wọ́n lẹ́ẹ̀kejì, wọ́n dáhùn. Ó tún bi wọ́n lẹ́ẹ̀kẹta, wọ́n tún dáhùn bákan náà. Lẹ́yìn èyí, ó wá ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní, kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ, mo fẹ́ láti rán yín létí gẹ́gẹ́ bí àṣà wa pé lọ́jọ́ 7 lónìí ni àdìtú àti aya rẹ̀ yóò wá sí ìyín tí wọ́n ó dúpẹ́ lọ́wọ́ ará ọ̀run àti ará ayé. Mo fẹ́ kí ẹ wá lọ́jọ́ náà. Bí ẹ ti wá lónìí, kí ẹ bá tọkọtaya yìí ṣe àjọyọ̀ ìgbésí ayé tuntun wọn. Nínú gbogbo nǹkan tí ó wà ní òde ayé, kò sí èyí tí ó dájú ṣáká ju èrè iṣẹ́ lọ.
bí ẹnìkan bá ń ṣe ibi ó gọ̀ ni, nítorí ìbá gbọ́n òun ìbá mọ̀ pé ibi ń bọ̀ wá bí ibi lé òun lọ́wọ́ gẹ̀rẹ̀. Bí ènìyàn ṣe oore ṣùgbọ́n tí ẹlòmíràn ń pè ní ibi, kí ó má ṣe bínú, nítorí rere rẹ̀ ń bọ̀ wá fi ojú hàn lọ́jọ́ kan gbangba. Ìtàn tí wọ́n sọ yìí yóò túbọ̀ la ọ̀rọ̀ tí mo sọ yìí yé gbogbo yín dáadáa. Ọba kan wà ní ayé àtijọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Òkòǹkò lójú Abẹ. Ní kí a wí pé ọba lówó, kí a wí pé ọba lókìkí, kí a wí pé ọba lọ́lá, kí a wí pé ọba lágbára, kí a sì wí pé ọba bímọ. Aláyélúwà Òkòǹkò kò ní àkàwé. Ó bímọ títí àwọn ọmọ rẹ̀ kò mọ ara wọn mọ́, wọ́n ń fẹ́ ara wọn. Ó ní ilé títí ó ra gbogbo ilé tí ń bẹ ní odidi ìlú kan pátápátá. 500 ìlú ló ń sin òun nìkan lásìngbà lọ́dọọdún. Ọba wà lára Òkòǹkò. Bẹ́ẹ̀ ni bí owó ti wà, tí ìgbèríko ti pọ̀ tó, náà ni ọlá wà fún un. Àwọn obìnrin rẹ̀ bí wọ́n ti pọ̀ tó ní, ọkùnrin kọ́kùnrin kò gbọdọ̀ pàdé wọn lójú ọ̀nà. Ẹni tí ó bá pàdé obìnrin Òkòǹkò, pípa lójú kan wérewère ni. Kò sí bí obìnrin ti lè pọ̀ tó kí ọkọ má ní ààyò kan. Ọba Òkòǹkò ní ààyò. Ọ̀kan nínú àwọn ìyàwó rẹ̀ tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé sì ni orúkọ rẹ̀ ń jẹ́ Ẹ̀sánbọ̀. Ó fẹ́ràn obìnrin náà púpọ̀, kò sì lè fi ìfẹ́ rẹ̀ pamọ́ lójú ẹnikẹ́ni. Eléyìí kò lè dùn mọ́ àwọn ìyókù nínú rárá, àti pàápàá olórí gbogbo wọn tí ó jẹ́ ìyálé pàtàkì. Ó wá ṣe, ọba lọ sí ìdálẹ̀ kan. Ìgbà tí ìyálé rẹ̀ àgbà pátápátá sì wá nǹkan tí ó máa ṣe tí kò rí, ó lọ wá oògùn kan. Kì í kúkú ṣe pé oògùn yìí lè pa ènìyàn ni, ṣùgbọ́n bí ó bá lè kan ẹnikẹ́ni lẹ́nu, kí olúwa rẹ̀ sùn lọ wérewère ni, kí ó sì tó jí yóò pẹ́ gan-an. Báyìí ló sì ṣe tí ó fi rí Ẹ̀sánbọ̀ ààyè ọba mú. Ṣé òun ni olórí gbogbo àwọn ààyè ọba? Gbogbo wọn ló sì máa ń bọ̀wọ̀ olórí fún un. Òun ni gbogbo wọn máa ń pè ní ìyá. Ó bá Ẹ̀sánbọ̀ àti àwọn ìyàwó mìíràn, wọ́n jókòó, wọ́n ṣeré ni. Ló bá ké sí Ẹ̀sánbọ̀ tí ó ní, "Ẹ̀san tèmi o, Ẹ̀sánbọ̀, mo fẹ́ rí ọ. Fi àwọn alákọ̀rí wọ̀nyí sílẹ̀ kí a wá ṣeré tiwa lọ." Ẹ̀sánbọ̀ bá tẹ̀lé. Wọ́n rìn láti ojú ilé dé ojú ilé, láti àkòdí dé àkòdí, láti ìloro dé ìloro. Ìgbà tí ó ṣe, wọ́n dé ilé ìyá yìí. Wọ́n dé ibẹ̀ àìdé ibẹ̀ ló béèrè tí ó ní, "Kí ló máa jẹ Ẹ̀san?" Onítọ̀hún náà fèsì, ó ní, "Mo yó ìyá mi." Ó ní, "Ni o kò ní tọ́ ọbẹ̀ wò rárá." Onítọ̀hún náà tún fèsì, ó ní, "Ẹ má ṣe ìyọnu ìyá mi. Obìnrin yìí kò mà tilẹ̀ béèrè mọ́ o." Ó yí wọlé ni ó bu ọbẹ̀, ó gbé e fún Ẹ̀sánbọ̀. Ó ní, "Tọ́ ilé ìlà, kó kúkú pọ̀, kò lè yó ni. Mo sì ní ẹran ní ilé dáadáa." Kò ní ṣíṣe kò láì ṣe. Ẹ̀san tọ́ ọbẹ̀ là, ṣùgbọ́n ọbẹ̀ fẹ́rẹ̀ má ì tí ì dé inú tán tí oorun fi mú Ẹ̀san lọ. Wérewère, ìyá yìí ti pè gbogbo àwọn ìránṣẹ́ inú ààfin tí ó gbẹ́kẹ̀lé dáadáa, tí ó sì ti fún ní àbẹ̀tẹ́lẹ̀ sílẹ̀. Ó ní kí wọ́n fi aṣọ àti ẹní di Ẹ̀sánbọ̀, kí wọ́n gbé e sínú àpótí ńlá kan tí ó ti kàn kalẹ̀ dé, tí ó gba onítọ̀hún dáadáa. Àti pé bí ilẹ̀ bá ti jàjà ṣú, kí wọ́n gbé e lọ sí ẹ̀yìn odi ìlú, níbi tí wọ́n ṣe ogúnlọ́gọ̀ ibojì sílẹ̀ sí. Àwọn ibojì wọ̀nyí wà fún àwọn ìránṣẹ́ ọba. Bí ilé ni wọ́n sì ṣe gbogbo wọn. Wọ́n á gbẹ́ ihò ńlá, wọ́n á fi símẹ́ǹtì ṣe inú rẹ̀, wọ́n á wá gbé ilẹ̀kùn sí i lórí, wọ́n á dè é mọ́lẹ̀. Ènìyàn sì lè ṣí ilẹ̀kùn yìí nígbàkigbà kí ó wọ inú ibojì bí ó bá fẹ́. Ibojì wọ̀nyí pọ̀ tó bẹ́ẹ̀ tí ó jẹ́ pé ibi tí wọ́n gbà tó ìlú kan dáadáa, nítorí àfi bí a bá ń pẹ̀gàn, ọba ńlá ni ọba Òkòǹkò. Bí ó ti ní ìyàwó rẹpẹtẹ ni ó ní ìránṣẹ́ rẹpẹtẹ. Ṣùgbọ́n ìránṣẹ́ ọba ni wọ́n gbọ́dọ̀ sin sí ẹ̀yìn ìlú. Ààfin ni wọ́n ń sin gbogbo ayaba sí. Ṣùgbọ́n irú ibojì tí ó ní ilẹ̀kùn yìí ni wọ́n sin ayaba sí.
tó bẹ́ẹ̀ tí ó jẹ́ pé ẹnikẹ́ni lè wọ inú ibojì ní ìgbàkigbà tí ó bá fẹ́. Wéré, obìnrin yìí ti wí fún àwọn gbẹ́nàgbẹ́nà kí wọ́n bá òun gbẹ́ igi kí ó dàbí ènìyàn gan, kí ènìyàn náà sì wá jẹ́ ọmọbìnrin. Lẹ́yìn èyí, ó bẹ̀rẹ̀ sí ní fọ́n owó ká. Ó ń ṣe àbẹ̀tẹ́lẹ̀ kí ẹnikẹ́ni má bàa lè sọ ohun tí òun ṣe. Ó fọ́n owó náà ká tí kò mọ ní ìbá. Ó fọ́n owó ká, ó tún fọ́n dúkìá ká. Ẹni tí ó fún ní aṣọ, ó fún ní aṣọ. Èyí tí ó fún ní gèlè, ó fún ní gèlè. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ohun èlò ni ó gbé fún àwọn ìwẹ̀fà ní ààfin. Bẹ́ẹ̀ ló ṣe. Ó fi owó bo ìbàjẹ́ mọ́lẹ̀ tí ó fi dúkìá pọ́n ibi ní gbinrin. Bẹ́ẹ̀ ni Olódùmarè dákẹ́ jẹ́jẹ́, ó mọ ohun tí òun máa ṣe. Àwọn tí ó ti fi owó fún ṣe ibojì fún igi tí gbẹ́nàgbẹ́nà gbẹ́, wọ́n di igi bí ẹni di òkú, wọ́n gbé e sí ibojì de ọba. Ṣùgbọ́n kí ni ó ṣẹlẹ̀ sí Ẹ̀sánbọ̀ tí wọ́n dé pa sínú pósí láì jẹ́ pé ó kú? Báyìí ni ọkùnrin oníṣòwò kan wá sí ìlú yìí láti ta ọjà. Orúkọ rẹ̀ a máa jẹ́ Alábàápàdé. Ó jẹ́ ènìyàn kan tí ó rí jẹ dáadáa, ó sì kó ọjà púpọ̀ wá. Ìgbà tí ó di alẹ́, ó rìn gbẹ̀rẹ́, ó ṣeré bá òde lọ. Ẹsẹ̀ rẹ̀ ṣáà ṣe déédé yà sí ibi tí wọ́n ṣe ibojì rẹpẹtẹ lọ sí yìí ni. Ó bá ń rin ibẹ̀ kiri. Ibi tí ó ti ń ronú ọjà tí ó gbé wá, kò mọ ìgbà tí ilẹ̀ ṣú tí òṣùpá yọ. Ìgbà tí ó ṣe, ó dédé rí àwọn ẹni kan tí wọ́n tò bí mẹ́rin, tí wọ́n gbé nǹkan tí ó jọ àpótí gbọọrọ kan dé. Wọ́n gbé nǹkan náà bọ́ sínú ihò kan. Wọ́n ṣe bẹ́ẹ̀ tán, wọ́n lọ. Ó dé ọ̀hún lóòótọ́, ṣùgbọ́n ó rí i pé ṣe ni wọ́n kan àpótí gbọọrọ tí wọ́n gbé wá pa. Ó bá múra, ó di ibi tí ó wọ̀ sí. Ó dé ọ̀hún, ó mú nǹkan tí yóò fi yọ ìṣó, ó tún padà dé. Ó bẹ̀rẹ̀ iṣẹ́, ó ń yọ ìṣó wọn ni. Kí ló máa rí nínú àpótí? Ó rí obìnrin tí ó lẹ́wà tó bẹ́ẹ̀ tí ó ṣòro láti ṣe àpèjúwe ẹwà rẹ̀. Ó ń rọ́jú mi nítorí díẹ̀ báyìí ló kù kí ó kú pátápátá. Ó bá bẹ̀rẹ̀ sí tọ́jú obìnrin yìí. Ó ń fẹ́ òyì sí i. Ó ṣe bẹ́ẹ̀ títí ojú rẹ̀ wálẹ̀ díẹ̀. Ó bá gbéra, ó ki iré mọ́lẹ̀. Ó tún di ibi ẹrù rẹ̀. Ó dé ọ̀hún, ó mú ọbẹ̀ tí ó ti pèsè, ó bù ú. Ó mú ẹ̀kọ tútù, ó bu omi, ó gbéra. Ó di ibi tí ọmọ yìí wà. Ó dé ọ̀hún, ó fún un ní oúnjẹ, ó jẹ ẹ́, ó fi omi fún un, ó mu ú. Ọkàn obìnrin yìí wá balẹ̀. Ìsinsìnyí wá ní Alábàápàdé wádìí ilé tí ó ń gbé àti ibi tí ó fẹ́ kí òun mú òun lọ. Èsì tí Ẹ̀sánbọ̀ fún un kò ju èyí. Ó ní, ìwọ ni olùgbàlà mi. Ibikíbi tí o bá ń gbé ní ilẹ̀ yìí ni kí o máa mú mi lọ. Báyìí ni Alábàápàdé mú obìnrin, ó bá lọ sí ibi tí ó dé sí. Ṣùgbọ́n ó dára púpọ̀ pé ilé èrò tí ó dé sí wà ní ìkángun ìlú, àti pàápàá pé ìyàwó ọba yìí kì í jáde sí gbangba tẹ́lẹ̀. Nítorí náà, kò tilẹ̀ sí ẹni tí ó mọ̀ rárá. Ìyàrá kan ni ọkùnrin yìí gbà, ṣùgbọ́n ibùsùn méjì ló wà níbẹ̀. Òun sùn sí ọ̀kan, ayaba yìí náà sùn sí ọ̀kan mọ́jú. Ṣùgbọ́n bí gbogbo rẹ̀ ti rí, kò yé ayaba yìí pàápàá jù bẹ́ẹ̀ lọ. Ó mọ̀ pé inú ààfin ni òun wà tẹ́lẹ̀. Ó mọ̀ pé inú ibojì ni Alábàápàdé ti rí òun. Ṣùgbọ́n bí ó ti ṣe dé ibẹ̀, kò yé e. Kò sì tún yé Alábàápàdé pẹ̀lú. Ẹni tí Alábàápàdé pàápàá jẹ́ kò yé Ẹ̀sánbọ̀. Ṣùgbọ́n ó mọ̀ pé ẹni tí ó rí jẹ dáadáa ni. Nítorí ilé èrò tí ó dé sí yìí dára tó ààfin pàápàá. Ibùsùn tí àwọn méjèèjì sì sùn sí kò re ẹ̀yìn bí a bá fi wé èyí tí Ẹ̀sánbọ̀ ń sùn ní ààfin. Ilẹ̀ ọjọ́ kejì mọ́, wọ́n jẹun. Ìgbà tí wọ́n jẹun tán ni Alábàápàdé pè Ẹ̀sánbọ̀ tí ó bẹ̀rẹ̀ sí sọ ìtàn ara rẹ̀ fún un.
bí òun ti jẹ́ oníṣòwò tí Ọlọ́run bùkún òun dáadáa, tí ó sì jẹ́ pé ìgbà kíní tí òun máa wá sí ìlú náà ni òun rí Ẹ̀sánbọ̀ yìí. Ó tò gbogbo nǹkan tí ó mọ̀ nípa ara rẹ̀ pátápátá. Ìrètí rẹ̀ ni pé ìgbà tí òun bá tó ti òun, ayaba yìí náà yóò fi ẹnu lé ti ara rẹ̀. Ṣùgbọ́n irọ́ ni, kò ṣe bẹ́ẹ̀ rárá. Nǹkan tí ó sọ gbẹ̀yìn ni pé òun kò ní tíì sọ ìtàn ara òun fún alábàápàdé, ṣùgbọ́n pé kí ó sì jẹ́ kí àwọn jọ máa gbé pọ̀ náà. Báyìí ni wọ́n ń ṣe, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, ṣùgbọ́n ọ̀tọ̀ ni ibùsùn tí olúkúlùkù ń sùn ní alaalẹ́. Bí alábàápàdé bá ti jáde lọ, kò ń pẹ́ padà wálé nítorí kí ojú má bàa kún àlejò rẹ̀ yìí. Ọjọ́ kan báyìí tí ó ṣe bí ẹni pẹ́ díẹ̀, ọ̀rọ̀ àánú ni Ẹ̀sánbọ̀ ń sọ jáde láti ẹnu. Ó ní, "Kí ní ṣe tí o pẹ́ tó bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi? Kò dájú pé o tilẹ̀ mọ bí o ti jẹ́ sí mi. Wò mí, olùgbàlà ló jẹ́. Aláfọkàntán ni ọ́ fún mi. Ìwọ ni omi tútù bí òjò dídì tí ó ń ṣàn láti inú àpáta." Ọkùnrin kan rí i nítorí tí ó sì ti rìn ní ọjọ́ 3 gbáko nínú ọ̀dàn láì rí omi mu. Oòrùn ti pa á láàárọ̀, ó ti pa á lọ́sàn-án, ó ti pa á lálẹ́. Ọ̀nà ọ̀fun rẹ̀ ti gbẹ. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà sáré sí omi yìí. Ó bù ú, ó mu ú, ó bá ìfun rẹ̀ lọ. Ó lọ sínú àpólùkù. Àyípadà dé. Ẹ̀dọ̀fóró àti ẹ̀dọ̀kì, ọkàn àti ìwé, iṣan ara àti oríkèé, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti gbóná di tútù. Gbogbo ara tù ú ṣẹ̀ṣẹ̀. Báyìí ló jẹ́ sí mi, ìwọ alábàápàdé tí Ọlọ́run gbé pàdé mi. Báyìí ni ọ̀rọ̀ tí obìnrin náà sọ. Ṣùgbọ́n ẹ ó rí i pé kò sí nǹkan tí alábàápàdé lè rí fàyọ nínú ọ̀rọ̀ rẹ̀. Kò sí nǹkan tí ó lè rí fàyọ ju pé ó gba òun sí ẹni pàtàkì fún ara rẹ̀. Kò jẹ́ kí ẹnikẹ́ni mọ ohun tí òun jẹ́. Yálà ẹrú ni òun, yálà ọmọ ni, yálà ọmọọba ni òun, yálà ọmọ ènìyàn kan lásán ni. Kò sí ohun tí ẹnikẹ́ni lè sọ. Fún ìgbà díẹ̀, alábàápàdé pàápàá kò janpata mọ́. Wọ́n jọ ń bá ire wọn lọ. Ṣùgbọ́n bí ó ti wù kí obìnrin fi ìwà pamọ́ tó, bí ó bá ní ìfẹ́ ọkùnrin kan lọ́kàn, ìgbà tí ó bá ṣe, onítọ̀hún á mọ̀ pé ó fẹ́ òun. Bákan náà ni fún ọkùnrin. Bí ọkùnrin bá ń fẹ́ràn obìnrin, àti mọ obìnrin kò pẹ́ jọjọ. Àwọn méjèèjì wọ̀nyí bẹ̀rẹ̀ sí mọ̀ pé àwọn ń fẹ́ràn ara. Ṣùgbọ́n sùúrù ọkùnrin kì í tó. Ìbá jẹ́ pé sùúrù ọkùnrin á máa tó ni, obìnrin ni ìbá kọ́ máa sọ pé kí ọkùnrin fẹ́ òun. Ó dédé di òru ọjọ́ kan ni. Alábàápàdé kúrò ní ibùsùn tirẹ̀. Ó lọ sí ti Ẹ̀sánbọ̀. Ó dé ọ̀hún, ó jí i. Ó ní kó súnmọ́ ẹ̀gbẹ́ ògiri. Òun fẹ́ sùn tí Ẹ̀sánbọ̀ bá ṣáná sí àtùpà. Ó bọ́ ọ̀kan nínú àwọn ẹ̀wù ọrùn rẹ̀. Ó wá fi nǹkan kan hàn alábàápàdé. Ó fi ẹ̀wù tí ó kángun ara hàn kí ó ka nǹkan tí wọ́n ti kọ sí ẹ̀gbẹ́ rẹ̀. Ohun tí wọ́n ti hun mọ́ ẹ̀gbẹ́ ẹ̀wù náà ni èyí: "Èmi kò lè bá ẹlòmíràn pín ọ ní òde ayé. Èmi ló ní ọ títí ikú, aláyélúà òkóǹkó." Ìgbà tí alábàápàdé rí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ṣe ni ara rẹ̀ rọlẹ̀ wọ̀. Ó ní, "Tàbí ayaba ni ọ́?" Onítọ̀hún náà fèsì, ó ní, "Ààyò ni mo jẹ́ pẹ̀lú. Ẹni tí mo bá ní kí aláyélé lọ, lílé lọ ni. Ẹni tí mo bá sì ní kí ó pa, pípa ni pẹ̀lú. Aláyé kò kó iyán mi kéré rí." Alábàápàdé bá tún béèrè, ó ní, "Báwo lo wá ṣe dé inú àpótí nínú ìtẹ́ òkú?" Òun náà dáhùn, ó ní, "Èyí kò yé èmi pàápàá jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kinní kan ni mo rántí. Òun ni pé ìyálé mi àgbà pátápátá ní ààfin ló gbé ọbẹ̀ kan fún mi tí mo lá.
ṣùgbọ́n bí mo ti ṣe dé inú àpótí kò yé mi dáadáa. Alábàápàdé tún béèrè, ó ní, ṣé ìyálé rẹ yìí fẹ́ràn rẹ? Ó dáhùn, ó ní, ní ti ojú ó fẹ́ràn mi, ṣùgbọ́n Olódùmarè ló mọ ti ọkàn. Sì gbọ́, bí kò bá tilẹ̀ fẹ́ mi tọkàntọkàn ńkọ́, ó ṣe bí ó lè mú jẹ ni. Ó tì ó, gẹ́gẹ́ bí orúkọ mi. Ẹ̀san ń bọ̀, ẹ̀san kò ní ṣàìdé bá a. Nígbà tí alábàápàdé wá tún béèrè tí ó ní, èwo ni a ó wá ṣe? Ṣé kí a wá ọ̀nà kí o padà sí ààfin? Ẹ̀san ké rara, ó ní, lílọ àbí ńlá? Bí aláyé bá fojú kàn mí, ìyà tó máa tó fi jẹ mí yóò burú ju ikú lọ o. Ṣùgbọ́n tirẹ̀ kò ní àní-àní, pípa ló máa pa ọ́ wéréwéré. Ipa oró sì ni, nítorí ó rí mi lọ́dọ̀ rẹ̀ gan. Bí àwàyà bá ń bọ̀ lọ́jà, ọjà ń tú ni. Ọkùnrin tí kò bá sá, bí bẹ́ẹ̀ ni. Òun kọ́, ọba tí ó le tí ó ju dàrọ̀, tí ó burú tí ó ju májèlé lọ. Báyìí ni, ṣe ni kí o jẹ́ kí a jọ máa gbé bí a ti jọ ń gbé yìí. Àwọn tí ó ń gbé agbègbè yìí kò kúkú mọ̀ mí. Ìgbà tí ó bá sì ta ọjà rẹ tán, kí o jẹ́ kí a kúrò ní ìlú yìí, kí a wá ibòmíràn lọ. Ibi tí wọ́n sábà ọ̀rọ̀ náà dé nìyí ni alábàápàdé bá fa aṣọ rẹ̀ létí tí ó ń wọ́ lọ gẹ̀ẹ́rẹ́ sí ibùsùn tí òun ti sùn rí. Láti ìgbà yìí lọ ni àwọn méjèèjì ti mọ bí àwọn ti jẹ́ sí ara wọn. Wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, wọ́n tilẹ̀ túbọ̀ fẹ́ràn ara wọn sí ni. Ìgbà kan báyìí tí èṣù tilẹ̀ fẹ́ bọ́ sí àárín wọn, tí ẹ̀san bọ̀ dìde láàrin òru, tí ó lọ sùn ti alábàápàdé. Jíjí tí onítọ̀hún jí tí ó rí i, ṣe ló rọra dìde ní ibùsùn tí ó jókòó lé orí àga. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a wá lọ wo ohun tí ó ti ṣẹlẹ̀ ní ààfin. Ọmọwú tí ó jẹ́ ìyálé àgbà àwọn ayaba pátápátá, tí ó ti ẹ̀san mọ́ àpótí yìí, ṣe bí ó ti kú ni. Nítorí lẹ́yìn èyí tí àwọn ìránṣẹ́ ọba ní ààfin lọ wo ibojì, tí wọn kò rí àpótí mọ́, wọn kò sọ fún un. Ṣùgbọ́n ó ti wa ibojì ní ààfin. Ó mú onírúurú aṣọ ńláńlá, ó fi di ère tí ó gbẹ́, ó gbé e sí ibojì yìí. Aṣọ àrán kò ní iye, dàmásì kò ṣeé kà. Ó di igi yìí, ó wú báǹtù, ó wá mú sìmẹ́ǹtì, ó rẹ́ gbogbo àyíká ibojì náà dáadáa. Ó wá kùn ní ọ̀dà ní oríṣiríṣi, ó fi í sílẹ̀ de ọba. Gẹ́gẹ́ bí a ti kọ́ sọ, ṣe ni wọ́n máa ń gbẹ́ ihò ńlá tí wọ́n máa ń ṣe ilẹ̀kùn sí i lórí, tí wọ́n máa ń gbé òkú sí i bí ayaba bá kú, tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni lè rí òkú yìí nígbàkigbà tí ó bá sà ti ṣí ilẹ̀kùn ni. Báyìí ni Ọmọwú ṣe. Ó wá kọ àkọlé kan lé orí ibojì yìí. Ohun tí ó kọ náà nìyí: níhìn ni ẹni rere sùn sí, ẹ̀san ń bọ̀, ayaba tí ó ju ayaba lọ, oníwà tútù, oníwà pẹ̀lẹ́, ọlọ́gbọ́n, olóye, ìwọ, ìtànná olóòórùn dídùn láàrin ọmọ ènìyàn. Òṣùpá rẹ̀